Ole jaruku ba eruku ni ya ni waju emi were ota son of ika JAMOKAY oni wo mo ta a ta lo fun visa ni waju emi baba ta kaina my comrade e faya emoja o kai ko ma lo ku so wo kai were ota lo pe mi son of ika JAMOKAY.